Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé ń bitẹ́ lórí ọ̀fẹ́ láti mọ̀ wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin, mo kí wa ò pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni mo sọ kí wa wípé ẹ káalẹ́. Àkókò yòówù tí ì bá bọ́ sí gbogbo tẹ́yìn tí wọ́n wà lórí gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo apátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin èèyàn wa, mo gbé nǹkan kan wá àṣírí ńlá ni. Mo fẹ́ kí gbogbo yín kẹ́ bá mi darapọ̀, kẹ́ wá tún gbọ́ àṣírí kan. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé àwa tá àti ìgbọ́ ó pọ̀. Bó o lọ̀rọ̀ àwọn Fúlàní, ó ní í ṣe pẹ̀lú àwọn Fúlàní o. Ẹ rí i pé Buhari ti ṣe kíni, ó ti lọ sí UN nísìn, ó ti ń ṣèsìn ìdágbére fún wọn pé ṣé wọ́n rí mission wọn achieve àbí wọ́n rí achieve gbóná bá dé. Ẹ bá mi pe àwọn èèyàn wa kí wọ́n wọlé. Mo fẹ́ tú àwọn nǹkan kan fún wa. Fọ́nrán kan náà ń bẹ ń bì tí mo fẹ́ fi gbé ọ̀rọ̀ mi lẹ́sẹ̀. Màá kọ́kọ́ mú fọ́nrán yẹn wá fẹ̀yìn èèyàn wa, ẹ lórí ọ̀fẹ́ máa wo fọ́nrán yẹn. Fọ́nrán tí mo kàn tiẹ̀ níbí lónìí bíi 3 ni. Torí ẹ̀yin èèyàn, ẹ bá mi pe gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ bá mi pe wọ́n wọlé, ẹ bá mi pe bàbá, ẹ bá mi pe ẹ̀gbọ́n, ẹ bá mi pe àbúrò. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn ó mọ̀ wípé a tún ti balẹ̀. Ètò talẹ́ yóò lágbára díẹ̀, torí àwọn òtítọ́ kan tó tún lágbára tó fẹ́ farahàn. Ó fẹ́ farahàn. Torí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má sì gbàgbé bá ṣe máa ń ṣe, bẹ́ ṣe ń wọlé yẹn, tẹ̀ ń wọlé yẹn, like button yẹn ẹ máa gbọ́wọ́lé kẹ́ máa tẹ̀. Torí tá a bá ti fẹ́ tú nǹkan báyìí, ara ó máa ní àwọn ará bí ara ó ní wọn. Wọ́n á sì máa lo gbogbo ọgbọ́n láti ṣe kíni, láti flag wa down. Ẹ máa bá mi gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wọlé náà, ẹ máa bá mi pín ètò yìí, ẹ bá mi pín sórí Facebook, ibi tẹ́ mọ̀ káwọn ọmọ Yorùbá pọ̀ sí dáadáa, ẹ bá mi jù síbẹ̀. Bákan náà lórí WhatsApp, gbogbo àwọn èèyàn yín àti gbogbo àwọn ọmọ Yorùbá group tẹ́ mọ̀ táwọn ọmọ Yorùbá pọ̀ sí, ẹ bá mi jù síbẹ̀. A tú nǹkan lónìí, ṣùgbọ́n ká tó máa tú nǹkan, ẹ jẹ́ kí n kúkú kọ àkọmọ̀nà wa, ìyẹn national anthem wa, káfí yẹn káfí bẹ̀rẹ̀ kí Gbogbo ọ̀rọ̀ kó tó wá máa jábọ́. Ẹ mú wàá gbàgbé, ẹ̀yin tẹ́ ń wọlé yẹn, backup channel wa Ojútáyé TV, ẹ máa bá wa subscribe náà sórí ẹ̀, kàn search Ojútáyé TV, ó máa gbé jáde. Bó bá ti gbé jáde, ẹ bá wa subscribe sórí ẹ̀. Ọjọ́ tó bá ti ń dà wá láàmú, even tó bá gbé bẹ̀rẹ̀ ẹ prefer kẹ́ ti lọ wò, ẹ lè lọ síbẹ̀ nsìn kẹ́ máa wo ètò yìí, ṣùgbọ́n kẹ́ máa bá wa subscribe síbẹ̀. Láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ mú national anthem wa wá, káwa kan lọ agbami ètò lónìí. Àwa ni ògo adúláwọ̀. Àwa ògo adúláwọ̀, kí wá ló ń ṣẹlẹ̀? Ẹ wá gbọ́, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní kí wúrà ó tó dán, yóò lànà kọjá.
báwo ta ló kì àwọn Fúlàní láyà? Ibo náà ti rí kìyà tán lò? Ta ló kọ́ wọn lọ́gbọ́n? Ẹ mọ̀ kán bàbá wa bọ̀ wọ́n ní ìṣẹ́ yìí dédé ṣẹ́ ìṣẹ́ kì í dédé ṣẹ́. Ṣùgbọ́n àwọn bàbá wa tó tẹ̀síwájú wọ́n tún sọ nǹkan kan. Wọ́n ní bí ọmọdé ò bá mọ̀ tán wọ́n ló máa bá àrọ́bá sì ní bàbá àtàn. Ṣé rí, ẹ bá mi pín ètò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ àwọn ọ̀dọ́, torí ìdí tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ táwọn ọ̀dọ́ yẹn tí wọn ò bá mọ̀ tán n tá a gbé lọ́wọ́ irú èèyàn tá a jẹ́ gẹ́gẹ́ bí ìran Yorùbá Ọlọ́run gbọ́ kò lè yé wọn. Ẹ get n tó fi dàbí pé ìrìn àjò yìí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Àní ta ló kì àwọn Fúlàní láyà? Ta ló kì wọ́n láyà? Ọ̀nà wo náà gbé gbà? Bóun náà ṣe gbé agbára lé wọn lọ́wọ́? Àní mo fẹ́ tú nǹkan, ẹ bá mi pín ètò yìí, màá mú fọ́nrán kan wá fẹ́ yẹ èèyàn. 3 ni fọ́nrán tí mo ní lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú àṣírí. Ṣé ẹ mọ̀ wípé àwọn òyìnbó aláwọ̀ funfun amúnisìn burúkú tá à ń sọ̀rọ̀ wọn yìí, tí ìyá wọn kú tí wọ́n lọ tán láwọn ń mọ̀ ọmọ àwọn ń ṣe ìdánidárò, àwọn ń sìnkú, àwọn ń ṣe kátikàti tí wọ́n ń ṣe é kiri. Tẹ́ ẹ bá gbọ́ fọ́nrán, tẹ́ ẹ wo fọ́nrán yìí tí mo fẹ́ mú wáyìí, ẹ tún máa gbé wọn ṣépè sí ni pé àtúnkútúnkú wọn lọ́nà ọ̀run. Ṣé rí àṣírí eléyìí wá ń ṣe pé bóyá Yorùbá kan ló wá tu àbí dúdú kan o, ẹ wàá gbọ́ àwọn ara wọn náà ni. Bóun náà ṣe rìn ọ̀nà wo náà gbégbà, bóun náà ṣe plan ẹ̀ tán ṣe kó àwọn Fúlàní tán ṣe kó wọn wọlé. Ẹ mọ̀ bá mi ká lọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú fọ́nrán yẹn. Ẹ bá ń pé gbogbo, ẹ mọ̀ bá mi pín ètò yìí o. Ó ṣe kókó, ó ṣe pàtàkì kó tẹ gbogbo àwọn èèyàn wa, kó tẹ wọn lọ́wọ́. Bóyá ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú fọ́nrán yẹn. Hello. And Mrs. Carol Smith, welcome to the program. Thank you. Ẹ jẹ́ àfarabalẹ̀. May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial Office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4, Yes. titled Document, Yes. and that was hosted by Mr. Mike Thompson. Yes. You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics, and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well, and I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme. As I say, it was called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned 3 important. Is there any particular name given to your office while you were there? Just labour officer. I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government
wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours. And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily this was because I had access to state secrets. I learned, and the Governor-General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. British leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections. They might not join Nigeria. They might leave. And we all thought, well, how would they survive? There were no industries. There's not a great deal of agriculture, some groundnuts in the north. This wasn't very practical at all. And then it was, the Governor-General seemed to be thinking that the North couldn't, even if it won an election, rule Nigeria by itself. The South wouldn't stand for that. So there had to be a partner, either the Igbos in the east or the Yoruba in the west, to team up with the North. What he didn't want was for the 2 southern parties, the Igbo and the Yoruba, to team up to form the government, because he believed the North wouldn't tolerate that and talked about leaving the federation. So as I learned, in a small way at first, but very rapidly I learned about the election fixing, and as I say, this was confirmed to me by the Governor-General. He actually said that he wanted me to know the truth because he wanted me to know how much trouble I was in. You mentioned statistics, you were collecting figures. Yes. Is that for labor and unemployed people only, or general? Primarily, but obviously my interest was in the population Of generally. Nigeria? Yes, and Awolowo, the Yoruba leader of the action group, Yep. and Chief Enaharo, they too, other people were saying, where are all these millions of people in the north? Where are they? We're going up there to campaign. We want to know, And you see all these, thousands of miles of not very developed countryside, and yet the northerners are claiming that their voting registration figures are larger than in the south, larger, far more people up there. Well, actually, if you went through the Igbo land, Enugu and that, you saw lots and lots of people. If you went to Ibadan, again, Ibadan teeming, with millions of people. But we didn't actually see many northerners, and obviously not many northerners at that time came to Lagos. So this did arouse suspicion. Now, the Europeans, not stupid, we are watching what's going on in Nigeria, and we too are beginning to feel there's something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy, and it was expected that the nationalist leaders would win through. But actually, when the election results were announced by the Governor-General, before the vote was even in, he didn't count for that, he didn't wait for that. I have to tell you, the British were counting the votes, and the British cannot be trusted. They look after their friends. Loyalty is the big thing for the British. And we were friends with the emirs of the north. We looked on people like Enaharo and Awolowo as rather dangerous people. They might even be communists. That's ridiculous, actually. They couldn't be communists in 1,000 years. But this was a sort of thing that was being said. And we were, Europeans, were getting a bit worried about all this. It wasn't quite the honest, straightforward election that we were hoping for. Apart from Professor Anderson and Dr. Patrick Wilmot that supported your submission
on the rigged election. There were other people who also served in the colonial office in your days. I mean, who opposed to this submission? Initially, I was warned of what was going on by my senior officer, a Major Bunker. I didn't know, and I knew that the Governor-General had directed me to take all the office staff of the Ministry of Labour to help Chief Okoti Igbo in politicking in Warri. And this was most irregular, and I refused to do this. Having refused an order, I know what the drill is. You resign. I resign my post. That is the proper thing to do. What they did then was rather devious. They persuaded me to withdraw my resignation, and when I did, they sacked me. It didn't go through, but I thought this was a bit low after I'd resigned and was prepared to leave the country. This was not very nice behaviour. They later withdrew this and said that I had been of some service to the state, and actually commended me for what I had done, and said I could leave Nigeria with splendid testimonials, and we shook hands on this. And this was done with the recognition of the Deputy Governor-General, Sir Ralph Grey. And then I left Nigeria the first time and took up a job as a personnel officer, a very big job, with the Esso refinery. And then government came after me, declared that I was a traitor, and I had betrayed the British people, ought to be imprisoned, and I lost that job. And then they came to me again and said it's all been a big mistake, dreadful mistake. I'm a jolly decent chap, Oxford chap, and they put me on a plane straight back to Nigeria, where I'd make up for the time I'd been away. There was a great deal of good work for me to do, and we fell for this. We shouldn't have gone back, but we did. Now, if you recall what you said about the role of the Governor-General and the attitude of the British government in particular, regarding the fear that Awolowo, Okoti Igbo, and the lot of them from the south are dangerous, is there a particular reason? Why the fear from the British government? Is it that they don't want to release or relinquish Nigeria? They still want to control Nigeria? They knew that the North would do as they said after independence. If it had any, the North would just, because it was their habit, they liked the British, whereas the nationalists were an unknown factor. Actually, when they took the flag down and hoisted the Nigerian flag, not one of the major nationalist politicians was there. They weren't even on the platform. This was incredible. These were the people who had sought independence. The people in the North didn't want independence. They didn't want the British to leave. So this was a farce. And for most Europeans who were very close and watching this, we were disgusted. We thought this really had been manipulated, this election. It was unworthy. It was unworthy of the British people, this. This was no honest, straightforward thing that you would expect Britain, the mother of parliaments, to do. This was cheap and low and criminal. And I opposed it. And I opposed it then, and I've opposed it ever since. And I'm telling you the truth. And I was warned, if I told you this state secret, my life could be forfeit. Earlier on, you said the British government wanted the North in alliance with either of the southern region, either with the Yorubas or with the Igbos. But without which they cannot they can't do it rule the country. The problem was that Awolowo was a highly principled man. Okay. You didn't talk to Awolowo about squalid deals and fixing things. Awolowo was not that kind of person. If you read his books, this man was a world statesman.
And his young lieutenant, Chief Enaharo, was brilliant, absolutely brilliant. However, they did do a deal with Zik, Dr. Azikiwe, Okay. from the east. Dr. Azikiwe, there was this big problem in Nigeria. It's the same big problem in America and in Britain. How do you get funds to fight elections? The candidates in Nigeria had no money, but they did have marketing boards, which were a kind of semi-nationalized industry. And they borrowed money from the marketing boards. But there was a suspicion that Dr. Azikiwe, who has formed his own bank, the African Continental Bank, was actually bankrupt. But he was borrowing very large sums of money from the marketing boards and not necessarily repaying the loans. We knew this. We had a great secret service. All the politicians' phones were tapped. All the politicians' mail was opened. Everything that any major politician did in Nigeria, we knew in hours. We watched. We knew all that was going on. Are you saying, in essence, that Dr. Azikiwe took money? He was blackmailed by the British to do our bidding. We told Dr. Azikiwe that he could go to prison if an inquiry was carried out into his bank and his financial circumstances. However, we would not want to be vindictive if Dr. Azikiwe was cooperative in helping forward the plans that we had made in the best interests of Nigeria. Dr. Azikiwe has nothing in common with the northern politicians. He loathed the northern politicians. But Dr. Azikiwe went north and did as he was told. And what he was promised was this: the real power, effective power, would be in the hands of the northern emirs. However, it would look great if the president was Dr. Azikiwe and he was given a field marshal's uniform and an admiral's uniform. He asked, please, could he have a row of medals? But they said, well, no, that was a bit difficult, to get the medals. So when the ambassadors started arriving, he was known to be asking people from foreign countries, perhaps they had a medal for his uniform. We thought this was terrible, but it was said that this happened. He was very vain. And for a time, he functioned as first the Governor General, and then when Nigeria became a republic, as the president. But he had no power. And when he did try to tell the army, he said, I'm the field marshal, the army has got to do with this. They said, hey, you're just a ceremonial figure. You have no power. There was a feeling then that there was going to be trouble. And then it was because the Awolowo and the Action Group had become the official opposition. What we British wondered, how could they win? Ìṣòro tí ìran Yorùbá ń kojú lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀daràn burúkú, àwọn kìnní burúkú tá à ń sọ yìí, ẹ rí i pé èní kọ́ ló bẹ̀rẹ̀. Oríṣiríṣi mẹ́sẹ̀jì ni mo ti ń rí bí àwọn míì ní kìnní yìí ó ti hold, ṣùgbọ́n inú mi dùn páwọn èèyàn kan ti ń bá mi take care apá abẹ yẹn. Ẹ rí i pé one of the major problem tá a ní ni wípé àwẹ̀ yìí wò. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ ìtàn, àmọ́ bá a ṣe wọnú ìṣòro. Mr. Olamaiki sọ nǹkan kan wípé gbogbo ẹ̀dákẹ́dá tó bá máa ṣe kíni
tó bá máa làlùyọ tó bá fẹ́ gbára ẹ̀ kúrò lóko ẹrú ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ ibi tó ti ń bọ̀. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ mọ source of the problem, ìyẹn orísun ìṣòro tó ní yẹn ó gbọ́dọ̀ mọ̀. Mo mọ̀ deliberately mú fọ́nrán ìwà ni kẹ́yìn èèyàn wa kẹ́ wò. Torí ẹ̀ tá a bá ń sọ pé ìran Yorùbá wà nù ìṣòro, èní kọ́ ló bẹ̀rẹ̀. Báwọn òyìnbó bìrìtì kó ṣe wá, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí bàbá tí òyìnbó tó sọ̀rọ̀ yìí ẹ mọ̀ kára wọn ni. Tẹ bá dẹ̀ wò ẹ rí i pé bàbá yìí ti dàgbà. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa ẹ máa bá mi like ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá mi gbọ́wọ́ lé like button kẹ̀dẹ̀ máa bá mi share pẹ̀lú àwọn èèyàn wa. Ẹ rí i para wọn ni first hand information ni bàbá yìí ló ṣe kíni ló mú wá. Máa yẹn pèdè kan bì kan wípé àwọn bìrìtì kó àwọn èèbó burúkú yìí tán lọ yàbẹ̀. Ẹ rí i pé gbogbo wọ́n ti wá sọ wọ́n di kíni, wọ́n sọ wọ́n dọlọ́run. Wọ́n ní àwọn òyìnbó yìí wọ́n mọ̀ deliberately ṣe kíni gbéjọba lé wọn lọ́wọ́ ni. Torí wọ́n ti dán Yorùbá wò, wọ́n mọ̀ báwa wà intelligent, báwo ráyè rọ̀bọ̀ rebe. Now wọ́n wá wò pé ta làwọn mọ̀ rí control bó ṣe wù àwọn. Ìdí nìyẹn tó ṣe kékeré tó ṣe ọ̀rá sún sọ́dọ̀ àwọn mọ́là yìí. Ìgbà tán wá sún sọ́dọ̀ wọn, wọ́n wá jẹ́ káwọn nǹkan kan yé wọn. Àwọn ló jẹ́ ẹ rí i pé àwọn ará bíi tá à ń bá ẹ rí i pé wọ́n kú lórí tẹ́lẹ̀, wọ́n mọ nǹkan kan. Ibi tí ìran Yorùbá bá ti ń sọ̀rọ̀ wọn bí mẹ́tàlá wọn dá kan dúró síbẹ̀. Ṣùgbọ́n wọ́n deliberate láti gbé agbára lé wọn lọ́wọ́. Ibo ni mò ń lọ? Ó ní wípé ṣé ẹ rí ọ̀rọ̀ òmìnira wa yìí, gbogbo wa la sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Ẹ̀yin bàbá ẹ̀yin màmá tẹ láwọn ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà tọ́pọ̀lọpọ̀ wọn ò mọ̀ tán. Ẹ má gbàgbé a ti ṣe àwọn ètò kan sẹ́yìn pé wọ́n pàtàn rẹ̀ ní àwọn iléèwé wa káàsìrí gbogbo àwọn atrocities, gbogbo àwọn nǹkan burúkú tán ti ṣe, wọ́n ṣe lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tọwọ́ wọn ṣe wú tán ṣe padà gbéra wọn sípò káàsìrí yẹn mọ̀ bá a tù. Wọn ò fẹ́ jẹ́ káwọn ọmọ wa mọ̀ tán. Torí ẹ̀ ló jẹ́ ń pòwe yẹn tó tó bí òwe ẹ̀yin àgbàlagbà tẹ́ wà níbí wípé tọmọdé ò bá mọ̀ tán yóò mọ̀ bá àrọ́bá yìí gangan sì ní bàbá àtàn. Kí ni iṣẹ́ títàn ń ṣe? Iṣẹ́ tí ìtàn ń ṣe, ìtàn dàbí epo nínú mọ́tò ni. Ìyẹn fuel petrol tá à ń fi sínú mọ́tò. Tí ò bá sí nínú mọ́tò ò lè lọ. Tí ò bá sínú mọ́tò kò lè lọ. Now tí àwọn ọmọ tá à ń bí sí àwọn ọ̀dọ́, torí ìjà wọn nìjà yìí tí gbogbo ẹ̀yin bàbá tí gbogbo ẹ̀yin ìyá yìí tẹ̀ ń jà, tí wọn ò bá mọ̀ tán bóò ni inú ó ṣe bí wọn, bóò nínú wọn máa ṣe rú láti dìde, bóò nínú wọn ṣe rú. Now Buhari lọ United Nations sìn, ó lọ give speech. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ ti gbọ́ speech tó give níbẹ̀. Kí ni gbogbo ẹ̀ túmọ̀ sí? Now ẹ wá jẹ́ abira wa níbèrè. Ṣẹ́rí ẹ jẹ́ ń sọ nǹkan kan fún ẹ̀yin èèyàn tó jẹ́ àṣírí tẹ́yìn ò mọ̀. Ṣẹ́rí àwọn Fúlàní tẹ́wọ̀n yìí, àwọn ti ṣe meeting, wọ́n ti jókòó, wọ́n ti pàpérò tiwọn wípé ṣé iṣẹ́ tá a fún Buhari sórí sẹ́yìn ẹjẹ́ àbí òrí jẹ́. Àwọn ti review ibi táwọn bá ṣẹ́ dé. Even kó tó dìgbà yìí làwọn ti review ibi tán bá ṣẹ́ dé. Now kí wá ní wá tún wá ń gbìyànjú láti ṣe? Ẹ rí i pé gbogbo political party mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé kalẹ̀, ó níbi tí mò ń lọ o. Ẹ̀yin èèyàn máa bá mi like kẹ́dẹ̀ máa bá mi pín ètò ìsọdọ̀ àwọn èèyàn wa. Ó níbi tí mò ń lọ o. Ẹ wà ní pé one way or the other ìkọ̀ọ̀kan wọn political party kọ̀ọ̀kan ló ní Àtíkù Fúlàní ni, Sẹ̀tìmà Fúlàní ni, wọ́n dẹ̀ ti mọ gbogbo ẹ̀ ṣe jẹ́. Plan wọn ni wípé iṣẹ́ tí ará abí ṣe é lẹ̀. Ẹ má gbàgbé o, aṣọ̀rọ̀ water bill sẹ́yìn, ẹ rí pé wọ́n ti gbé yẹn tì, ariwo ti lọ nídìí ẹ̀. Àgbọ̀n nǹkan kan mọ́ lórí ẹ̀ for now. Kò dẹ̀ tí ì kú o, ẹ má gbàgbé o, kò kú o. They are still coming back to that water bill. Torí mission wọn ni wípé báwọn ó ṣe ṣe kíni, báwọn ó ṣe jẹgàba pátápátá táwọn ó gbalẹ̀ wa. Ìdí nìyẹn tẹ́ ṣe rí wọn tí wọ́n ṣe ń lo gbogbo ọgbọ́n gbogbo ìmọ̀ wípé dandan àwọn gbọ́dọ̀ rẹ́yìn wa. Ṣùgbọ́n
àwọn bàbá wa bọ̀ wọ́n sọ nǹkan kan bí kú ilé ò bá pa ni wọ́n ní tòde ò lè pa ni. Now ẹ rí i pé àwọn pípò yìí ti ṣe calculation wọn kí wá ní calculation wọn ibo ló darí sí ibo ló já sí òun wá ní wípé torí ẹ̀ náà ṣe wá ń gbìyànjú láti mú àwọn nǹkan mọ́ra nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ wá gbàgbé àwọn tí wọ́n mú mọ́ra tá a mọ̀ lólóṣèlú tí wọ́n ti kó bọrí. Ẹ mọ̀ gbàgbé pé Yorùbá náà ni wọ́n o àwọn ìyẹn náà wá rá àwọn nǹkan dà síta wípé ẹ lọ sáàrin struggle yẹn. Ẹ má gbàgbé mo ṣètò kan sẹ́yìn ní táìmù gbà tí wọ́n ń lọ sí London lọ sí Germany tó lọ ṣe mítẹ̀ káàkiri kí ló bò wọ́n gbà yẹn jẹnẹjẹnẹ ní jẹnẹjẹnẹ dẹ̀ ṣiṣẹ́ kí ni ó sì wà ń bẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá jẹ́ pàtàkì gbogbo ọ̀rọ̀ tó bá ṣe kí ni tó bá jẹ́ pàtàkì tó ṣe kókó a gbọ́dọ̀ gbé wá sórí social media gẹ́gẹ́ bí àṣírí tiwa. Torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí mi pé ní jẹta bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn jẹta àná ni mo ṣe ń nu àwọn èèyàn wa lọ́rọ̀ pé bàbá kan tiẹ̀ wá ní misunderstanding láàrin wa sórí social media láti mọ parí ẹ̀ àbí láti mọ fẹ̀ gẹ́ra wa síta ni. Ìtínú mi sì wá dùn ní wípé ẹ rí i pé gbogbo àwọn bàbá tọ́lọ̀ wá gbé kalẹ̀ síwájú àtàwọn ìyá tọ́lọ̀ ń gbé kalẹ̀ tó fi wọ́n ṣàdárí whether we like it or not Ọlọ́run ló yàn wọ́n and they are doing the job very well. Wọ́n ń ṣe kí ni wọ́n ń ṣe iṣẹ́ yẹn dáadáa. Torí ẹ̀ ṣe rí ibi tá a wá dé báyìí ìkórìtà tá a dé gbogbo ọmọ Yorùbá mi ò dáyàjá yín ewu ń bẹ lóko alóńgẹ́ kódà lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Ṣe rí ìkórìtà tá a dé báyìí ó ní wípé inú mi dùn sí gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà ní UK tí wọ́n wà ní US bí wọ́n ṣe ń ṣe rálì yẹn tó ń lọ ní kíkankíkan. Inú mi dẹ̀ sì dùn sáwa tá a wà Nàìjíríà náà ara tá à ń sọ nìyẹn tá a wà Nàìjíríà náà torí iṣẹ́ yẹn ṣe kí ni ó ń lọ. Àwọn fọ́nrán kan sì wà níbi tí màá fi hàn wá ara tá à ń sọ nìyẹn oní location 419 oríṣiríṣi lẹ́mọ̀ rí. Torí ẹ̀ ẹ̀yin èèyàn àwọn fọ́nrán kan ń bẹ ń bí bẹ́ẹ̀ èèyàn kan bá ń sọ fún yín pé àwọn ìlú kan ò tí ì gbọ́ ẹ pé ní àwọn ìlú kan ò tí ì gbọ́ irọ́ ni o. Mo lè sọ pé Ọlọ́run gbọ́ gbogbo ayé ti gbọ́ o gbogbo ìlú pátápátá Nàìjíríà ti gbọ́ o. Màá fi fọ́nrán kan hàn yín látò tí lè kọ̀nfàmù nǹkan tí mò ń sọ. Mo mọ̀ pọ́pọ́ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ ti lè rí fọ́nrán yẹn. Ṣé ẹ wá ráwọn ará bí wọn dẹ̀yìn o. Àkókò wá rèé fún gbogbo wa ká ṣe kí ni ká dìde tán. Ẹ̀yin ẹ gbọ́ nǹkan tó yìnbó yẹn sọ ẹ gbọ́ nǹkan tó sọ. Torí ẹ̀ àkókò yìí àkókò tá a máa jira wá yàn tàbí tá a máa bára wa jà àkókò tá a nílò láti fìmọ̀ ṣọ̀kan rèé gẹ́gẹ́ bí ìran tó níbi lọ. Torí ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa tá a bá dìde tán ká gbára wa lákòókò yìí àgbé. Torí tí ń bẹ tó ń bọ̀ níwájú ó lágbára ní tó ń bọ̀ níwájú ṣe kí ni ó lágbára. À ń pariwo páwọn ará bíi ti jẹ gbèsè jọ wọn ò tó dáwọ́ dúró wọ́n ń jẹ gbèsè lọ sí ni. Ṣé bẹ́ẹ̀ rí nígbà tó dé United Nations Assembly National Assembly kí ló ń pè General Assembly kí ló lọ ń solicite fún pé káwọn orílẹ̀-èdè kan ṣe kí ni gbogbo àwọn tó jẹ gbèsè kan cancel gbèsè wọn ẹgbẹ́ tó possible. Bó ló ṣe máa wá yáwó lọ́wọ́ mi tó wà ní kí n sọ pé òkè má san mọ́ kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá wò ó gbogbo owó tí wọ́n wá ń yá tírílíọ̀n nìyí. Ẹ̀yin náà ẹjẹ́ àjòkó károrí o. Impact ẹ̀dà tá a rí nílùú wa impact ẹ̀dà tẹ́ rí nílẹ̀ Yorùbá impact ẹ̀dà tẹ́ rí lára àwọn aráàlú ṣe bí kàkà tí ó fi dáa tí ó fi dùn sí ṣe bí kòkòkò nílé sí. Now téèyàn kan bá wá dìde sí tó lóun ọmọ Yorùbá lòun òun fẹ́ lọ bẹ̀ òun fẹ́ lọ tún ṣe ìyá ẹ̀ tí mọ̀ pé rọ́ ló ń pa ẹ mọ̀ pé rọ́ ló ń pa. Torí àwọn èèyàn ará bíi tá à ń sọ̀rọ̀ wọn kò sí nǹkan kan lọ́wọ́ wọn tí wọ́n fẹ́ ṣe.
wọn ò ní ètò rere kankan ò sì lè sí lọ́wọ́ wọn àfi tá a bá ṣe kí ni àfi tá a bá ń tanra wa lókù. Wọn ní ètò rere, wọn dẹ̀ lè ẹ́bà létò rere. Ibi tètò rere ti lè wà ní pé kí gbogbo àwa ọmọ aládé, ẹ̀rí pé ọmọ aládé ni wá, ọmọ aládé ni wá. Ṣé rí àwọn ètò kan ń bọ̀ lórí ìkànnì yìí láìpẹ́ láì jìnnà. Mo fẹ́ tú nǹkan kan níbi Orísun àwa Yorùbá n tó ní ṣe pẹ̀lú àṣà. À padà sẹ́yìn n tí ò yé àwọn èèyàn a máa jẹ́ kó yé wọn. Fálù agbára ọgbọ́n ìmọ̀ òye gbogbo àlùmọ́nì ọrọ̀ ilẹ̀ tí gbogbo ẹ̀tọ́ lọ́wọ́ bá dẹ̀dá tó kó lé wa lọ́wọ́. À padà síbẹ̀ a máa rìfísìtì ẹ̀ láti ṣe kíni láti ru àwọn ọ̀dọ́ láti jẹ́ kí inú ó bí àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni torí tẹ́ bá wò ó ẹ káàkiri gbogbo orílẹ̀-èdè ẹ rí i pé gbogbo àwọn orílẹ̀-èdè tó ní àlùyọ tí wọ́n ní fírídọ́ọ̀mù gbogbo wọn pátá àwọn ọ̀dọ́ ló dìde ló ṣiṣẹ́. Àwọn ọ̀dọ́ ló ṣe kí ni náà jàjà òmìnira yẹn. Awólọ́wọ̀ ọ̀dọ́ ni nígbà táwọn fi dìde báwọn fẹ́ gbòmìnira fún Nàìjíríà. Àkókò wa tó kọ́dọ̀ ó dìde ẹ̀yin bàbá ẹ pé àwọn ọmọ yín jókòó ẹ sọ̀tàn fún wọn. Ìgbádùn tẹ́yin gbádùn nígbà tẹ́yin wà lọ́dọ̀ nígbà tẹ́yin wà léwe ẹ sọ fún wọn. Ẹ̀yin màmá tẹ́ ti wà ní 60s 70s ẹ pé àwọn ọmọ yín lọ́kùnrin lóbìnrin ẹ sọ̀tàn fún wọn. Pé bígbé ayé Yorùbá bó ṣe rí tẹ́lẹ̀ kọ́ yìí àwọn ọmọ arúgbólódé ló wá da gbogbo ẹ̀rú. Ẹ pé gbogbo wọn ẹ sọ̀tàn kíyè wọn ó lè sí ká lè gba ìmísí tí wọ́n fi jà gẹ́gẹ́ bí akọni. Torí tá a bá lè jẹ́ kírú àkókò yìí ó kọjá lọ tá a dìde ká sọ̀rọ̀ ọlọ́ngbọ́ agbé. Èmi mọ tẹ́mi ń sọ agbé. Àwọn ọmọ tó sì ń bọ̀ àwọn ọmọ tá à ń bí ilẹ̀ wọn ò ní ever forgive wa. Wọn ò ní ṣe kí ni wọn ò ní ever forgive wa. Ẹ jẹ́ kó yé wọn pé òbí àwọn kan torí kìíní yẹn mò ń gbọ́ táwọn kan ń pariwo ẹ̀ kódà àwọn ọmọ Yorùbá kan ti ń jọyìn wọn láwọn ọ̀dọ́ yẹn tán níṣìníyè. Wọn ò níṣìníyè ni ìdí nìyẹn tá a gbọ́dọ̀ máa padà sẹ́yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa rán wọn létí. Táwọn kan ń pariwo obedient ẹ lọ sí Anambra tó ti ṣe gómìnà fún for 80 years. The only solution, the only way, the only ibi tí olúwẹ̀ ó ti rọ́nà lọ lórílẹ̀‐èdè Yorùbá. Anything tó bá ti kọjá yẹn tó bá ti yàtọ̀ sí yẹn kò fo ọjọ́ kejì ọjà ni. Ibẹ̀ rí ètò ààbò mẹ́hẹ̀ ń lù ú. Ebi ń pa àwọn èèyàn bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run kọ́ ló dá wọn. Gbogbo nǹkan gbówó lórí. Àwọn ọmọ iléèwé ò rí iléèwé lọ. Àwọn akẹ́kọ̀ọ́ ò ṣe kíni wọn ò rí iléèwé lọ. Ọmọ Buhari òun ṣe graduation wọ́n dẹ̀ lórí láyà. Wọ́n tún gbé picture ẹ̀ wọ́n ṣe kíni wọ́n gbé sórí social media bí ẹ máa wò ó. Ó tún wá yá wọ́n wá ń pè yín wípé kẹ́ ẹ tún wá dìbò fáwọn. Ọlọ́run ní ṣe yín lọ́ máa lè Ọlọ́run ní sẹ́ni kankan lọ́ máa lè láàrin wa. Àkókò rí ẹ lajú. Ẹ jẹ́ sáré mú fọ́nrán kan wá torí ẹ̀yin tí ẹ bá ti rí. Ẹ jẹ́ mú fọ́nrán kan wá. Kẹ́ wá gbọ́ báwo èèyàn ṣe ń para. Kẹ́ wo tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní ìjú ṣàgálẹ́kọ̀ọ́. Kẹ́ wo tó ṣẹlẹ̀. Torí ẹ̀ ẹ́ ní pé gbogbo àwọn ìjọba olóṣèlú òfojọ́ kejì ọjà ìka ògbé kan ní gbogbo wọn. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ gbogbo wọn. Orílẹ̀-èdè Yorùbá nìkan ló lè ṣe. Ọlọ́ngbọ́. Ẹ jẹ́ fi fọ́nrán yẹn hàn yín. Kẹ́ wo ìyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn látòrí pé wọ́n fẹ́ sọ̀nà. Sáwọn ìlú Amẹ́ríkà àwọn UK àwọn òṣònà ni ọjọ́ wo lẹ gbọ́ táwọn èèyàn bọ́ síta tán fìyà jẹ àwọn èèyàn ẹ bá fi fọ́nrán yẹn sí káwọn èèyàn. Nǹkan tá à ń sọ nìyẹn a fẹ́jọba Nàìjíríà olórí burúkú mọ́ ṣẹ́tìrì orí bíríìjì júláwà yìí mọ́tò lè kọjá mọ́tò dẹ̀ lè wọlé a fẹ́jọba olórí burúkú mọ́ nǹkan ti ṣe nílẹ̀ wa ti tó kí ló ṣe fún wa
àfẹ́jọba olórí burúkú mọ́ àfẹ́jọba wèrè mọ́ kán lọ kán máa lọ rí ìjú bíríjì láwà ìmọ́tò lè kọjá kò lè wọlé ìtànjẹ ti tó Yorùbá nation la fẹ́. kọ́lọ́pàá wọlé àfẹ́jọba òṣì mọ́ ó ti tó gẹ́ àfẹ́jọba olórí burúkú mọ́ wọ́n ń ṣànà títí wọn ibi báyìí wọ́n ń ṣànà títí wa mọ́tò ní wọlé mọ́tò ní jáde mọ́ ó ti tó gẹ́ olórí burúkú ni wọ́n káyé máa tàn wá jẹ káwá ṣọ̀nà wa kò sọ́nà mọ́ káwá ṣọ̀nà wa ó ti tó gẹ́ àfẹ́jọba olórí burúkú kọ́lọ́ kámi wá kọ́lọ́ kó wá ó ti ṣẹlẹ̀ báyìí sí ó ti ṣẹlẹ̀ ó ti tó ó tó gẹ́ mọ́tò jáde mọ́ ó ti tó gẹ́ àfẹ́jọba olórí burúkú mọ́ ilẹ̀ wa bá láwà àwọn olórí burúkú wọn ń tọ̀nà tí wọ́n ṣe lọ́hùn àwọn bọ̀nà tí wọ́n jẹ́ bíbà ẹ̀ àwọn èèyàn wọn wá ń kú bíbà yìí àwọn olórí burúkú àwọn sẹ́nitọ̀ gbogbo wà bíbà yìí ọ̀ya wọ́n ń dìbò wèrè ọmọ fírẹ́sì agolo kan ẹ̀sìdíkà kan lọ́bí ń tàn wá jẹ àfẹ́ mọ́ ẹ wá tọ́nà wá ṣe àfẹ́ mọ́ afẹ́ gbalẹ̀ wa àfẹ́ mọ́ àfẹ́jọba ní olóòdù àfẹ́jọba APC àfẹ́jọba PDP àfẹ́ ọkọ̀ mọ́ kóníkálukú pín àwọn Yorùbá olórí burúkú tẹ̀fẹ́ ká pín ogun máa fẹ̀jẹ̀ yín wẹ̀ ni ní sórí ẹ máa kú tọmọtọmọ tìran gbogbo ọmọ Yorùbá wọn ní ká má pè ó máa kú tìran ni no is a no àṣemọ́ àti pín no road àfẹ́. nínú báyàsì gan Yorùbá Hausa àti gbogbo wọn ti pọ́n ti dúró no road èèyàn wa ṣe é rí báwọn èèyàn bá ṣe ń ṣe kí ni ẹ wo bá ṣe ń fìyà jẹ àwọn èèyàn ẹ gbọ́ tó bá jẹ́ pé ìlú tó mọ tó ń ṣe àwọn ìjọba tọpọlọ wọn pé tí làákàyè wọn kí ni big deal mẹ́ ṣé wọn sọnà ní UK wọn ṣe ní London wọn ṣe ní gbogbo ẹ̀ ní ọjọ́ wo lẹ gbọ́ tí wọ́n kó àwọn ènìyàn sínú ònira báyìí látàrí pé ẹ fẹ́ sọnà ṣùgbọ́n ẹ gbóhùn kan lábẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni àwọn kan béèrè pé bolè lẹ́yìn ìjú ṣàgá lẹ́kọ̀ọ́ ni ẹ gbọ́ fọ́ìsì kan tó ń sọ̀rọ̀ wípé kàn kó sí wọn lọ Yorùbá nation làwọn fẹ́ ti tó kò sẹ́ni tí ò mọ̀ wípé the only solution the only option fún wa ó nìyẹn ọjọ́ wo lèèyàn fẹ́ jẹ ìyàdà ẹ wo gbogbo ẹ̀ tó ń lójoojúmọ́ ni ẹ lè rí ìròyìn ayọ̀ kan tẹ́ ẹ máa gbọ́ kò sí ìròyìn ayọ̀ kan tẹ́ ẹ máa dékẹ́ni tẹ́ ẹ máa gbọ́ wọ́n ń pariwo tẹ́lẹ̀ wípé gbèsè tí Nàìjíríà jẹ ó ti wọ 40 kinní kan tí n bá sọ fún yín àsàtàná the latest update is 43 trillion as at today la tún gbọ́ kó tó fẹ́ yá 402 billion kan kí wá ló wá kù ẹ̀yin ọ̀dọ́ ṣe mọ̀ pọ́jọ́ ọ̀la yín náà ń yáwó lé lórí ṣe mọ̀ pọ́jọ́ ọ̀la yín náà fi yáwó it's better que every one of you ẹ̀yin bàbá ẹ̀yin màmá ẹ kàn ń pa fáwọn ọmọ yín torí ẹ jẹ́ ń sọ kinní kan fún wa ẹ wo ìgbà táwọn òyìnbó burúkú yìí tí wọ́n ti kó bọ́ wá lọ́wọ́ tí wọ́n ti gbágbára láwọn pípù yìí lọ́wọ́ ẹ wò gbà yẹn ẹ pàdé láti ìgbà yẹn since that time one way or the other agbára yẹn ò ṣe kíni kò kúrò lọ́wọ́ wọn ìyẹn ni pé ìṣòro wa kì í ṣe ní ló bẹ̀rẹ̀ torí páwọn bàbá wa wọn ìjà tó yẹn ń jà fún wa làwa ṣe ń fèsì táwa ń fèsì lónìí torí ẹ̀ la ṣe ń fèsì ẹ̀ ó dẹ̀ bẹ́tà kí gbogbo ó dìde tán báyìí ká fèsì ẹ̀ lọ́wọ́ kan ká bọ́ ń bẹ̀ ẹ̀yẹn wo bàbá 90 years bí 80 years ni tó ń darí wa ẹ wo tó sọ gbogbo everywhere dà ẹ wo tí everywhere ẹ wo tó dà ṣèlú fararọ ṣèlú dùn kò dùn wọ́n dẹ̀ ní bí ọ̀dẹ̀ ò bá ṣe kinní kan bí kinní kan ò bá dùn bí ọ̀dẹ̀ ẹ má bínú bí ìbá rí sọ dáadáa ẹ bá mi sọ ẹ jẹ́ àdìde inú mi sì dùn pé yí àwọn èèyàn ti ń sí
bẹ́ẹ̀ ni gbogbo àwọn ètò tá à ń ṣe àwọn ìpolongo tá à ń ṣe yẹn ó ń ṣiṣẹ́. Àwa náà níbi gbogbo tá a bá wà ẹ jẹ́ á máa jíńjà àwọn èèyàn wa nípa pípè lásán a lè jíńjà èèyàn nípa sísọ ìtàn fún wọn. Ẹ mọ̀ pé mo sọ kíní yẹn wípé ká pe àwọn ọmọ wa jókòó ẹ sọ̀tàn ẹ jẹ́ kán máa ìgbádùn tẹ́yìn gbádùn nígbà tẹ́ wà ń kékeré. Mo rántí ìgbà tẹ́mi wà ń kékeré bàbá wa wọ́n á pè wá jókòó ní ẹ̀gbọ́n wa kan náà gbà yẹn ó máa pè wá máa sọ fún wa wípé nígbà tó ń lọ sí secondary school mo sì bá àwọn òwe ẹ̀rí àwọn òwe dìǹkànjìǹkàn tíwèé pọ̀ nú lé wa. Ó tó stage kan mo bi dádì wa lérè pé mo bi ẹ̀gbọ́n mi yẹn lérè pé ṣé ìwé yunifásitì làwọn ó ní kàn ṣe ìwé yunifásitì ó ní secondary school gbogbo àwọn ìwé yẹn wọ́n kó sínú àwọn ìkéde ńláńláńlá tó pọ̀ báyìí ni. Ibo wá nílùú yẹn wà síbílẹ̀ Yorùbá yìí ni gbogbo ìwé tá a dẹ̀ sọ yìí ọ̀fẹ́ náà kó fún wọn. Now ẹ wá lọ sí gbogbo àwọn school ẹ lọ gbogbo ẹ̀ bó ṣe rí gbogbo yunifásitì wà ní títì pa ó wà ní títì pa látijọ́ yìí kò sí nǹkan kan. Ẹ̀yẹ wo tó ṣẹlẹ̀ ní Tomiland Bridge lónìí àwọn ọ̀dọ́ yẹn ti lérí wípé dandan àwọn blọọkù Tomiland Bridge lónìí àwọn ò ní gbà kí mọ́tò kankan wọlé kí mọ́tò kan jáde. Kí la máa rí tí wọ́n ṣe wọ́n da àwọn ọlọ́pàá síbẹ̀ ni wọ́n dà wọ́n síbẹ̀ ní bìbà. Torí ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní threaten life àwọn èèyàn. Ẹ dẹ̀ má gbàgbé bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ pé tó bá yá àgbàrá wa tó bá yá ṣe kí ni àǹdí àkókò yẹn ti ṣe kí ni ó ti tó. Àkókò tá a gbára wa yẹn òun ló dé yìí. Tá a bá gbára wa báyìí ẹ̀rù bà mí. Tá a bá dìde ká ṣe kí ni ká gbára wa báyìí ó léwu o ewu ńlá lónìí. Torí ẹ jẹ́ kí gbogbo wa ó dìde ẹ motivate àwọn ọmọ yín ẹ sọ̀tàn fún wọn ìtàn yẹn á motivate wọn wọ́n á lè gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Bọ́n bá gbà wá láàyè ká ṣe program lórí rédíò bọ́n bá gbà wá láàyè ká ṣe program lórí tẹlifíṣàn àwọn nǹkan wọ̀nyí táwa náà lè ṣe ẹ jẹ́ àgé tẹ bá rọ̀rọ̀ tó wúlò ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí tẹ mọ̀ kó lè nítumọ̀ fáwọn èèyàn wa ẹ gé ẹ kọ́ tiẹ̀ ẹ sẹ́ǹdì ẹ sí wọn. Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ jáde kájọ ṣe rálì yẹn kí gbogbo àṣẹ kí ni ká jáde. Torí ọjọ́ téèyàn bá ti dákẹ́ tí ò bá ti lè sọ̀rọ̀ ọjọ́ yẹn láyé olúwẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni ìdí nìyẹn táwọn bàbá sọ pé torí àwọn bàbá ti sọ pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ọjọ́ téèyàn bá ti dákẹ́ tí ò lè sọ̀rọ̀ tí ò lè jàfẹ́tọ̀ ẹ̀ mọ́ ṣé kéèyàn jàfẹ́tọ̀ ẹ̀ ṣe crime ni. We must not allow them láti máa ṣe kéde láti fi wá sínú ìdè ó tó gẹ́ láṣọ lélẹ̀. Ẹ jẹ́ tó fi fọ́nrán kan àwọn èèyàn wa tí wọ́n ṣe rálì l'Amẹ́ríkà lónìí inú mi dùn torí ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí ẹ jẹ́ kí n fi díẹ̀ hàn yín màá kàn fi díẹ̀ rìn lára ní tó ṣẹlẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa máa ti rí ṣùgbọ́n ẹ jẹ́ n fi díẹ̀ ṣùgbọ́n kí n tó fi fọ́nrán yẹn hàn yín ẹ jọ gbogbo ẹ̀yin yẹn tẹ́ wà lórí show yìí we are more than 300 now ẹ bá mi gbogbo wa yẹn ẹ má bá mi tẹ like ẹ bá ń gbọ́ lé like button torí ó ń ṣe bí ẹni fẹ́ máa flag wa ẹ bá gbé bọ́ like button yẹn ẹ má bá gbọ́ wọlé ẹ má bá gbọ́ lé kẹ́ẹ̀dẹ̀ má bá mi share ètò yìí bákan náà backup channel wa tẹ́ tó ti lè mọ̀ wò wá ojú tó lé kìíní ẹ̀ ni mo ojú táyé líǹkì ẹ̀ ni mo fi sórí ni mo pin mọ́ orí under kìíní live chat yẹn ẹ bá wa click ẹ̀ kẹ́ bá subscribe sórí ibẹ̀ ẹ jẹ́ kí n mú rally tí wọ́n ṣe ní United Nations níwájú United Nations ẹ jẹ́ n fi díẹ̀ hàn wọ́n bẹ̀ káwa náà wo bó ṣe lọ inú mi dùn sáwọn èèyàn wa iṣẹ́ tó ṣe. Yorùbá nation kò máa fẹ́ ìyá o Yorùbá nation lẹ́lẹ́ ni ó máa lẹ́lẹ́lẹ́lẹ́ o lẹ́lẹ́ ni ó máa fẹ́ lẹ́lẹ́ ni ó máa fẹ́ lẹ́lẹ́ o lẹ́lẹ́ ni ó máa fẹ́ lẹ́lẹ́ ni ó máa fẹ́ àsíá o Yorùbá nation lẹ́lẹ́ ni ó máa fẹ́.
beginning. Our anthem from beginning. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ìṣọ̀kan àtòmìnira. Ìṣọ̀kan àtòmìnira. Ní ẹ jẹ́ ká máa lépa. Ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú. Tẹ̀síwájú. Gbogbo ire àtòhun tó dára. Ọmọ Oòduà. Ọmọ Oòduà ti dé. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo àdúrà. When I say Yoruba sovereign nation, you say declaration now. Yoruba sovereign nation. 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 Declaration now. Ẹ wo àwọn bàbá, ẹ wo àwọn màmá, ẹ wo àwọn ẹ̀gbọ́n, ẹ wo àwọn àbúrò bí wọ́n ṣe mú iṣẹ́ yẹn ibi táwa náà bá wà ní gbogbo ìlú kọ̀ọ̀kan, gbogbo ìlú kọ̀ọ̀kan ẹ jẹ́ á ṣe kíni, ẹ jẹ́ á dìde tán. Aláwa ẹ mọ̀ pé máa ń tẹnu mọ́ kankan, àwa la máa gbára wa. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo àwọn olóṣèlú bí gbogbo ìlú ṣe dojúrú tó tí gbogbo ẹ̀ ò ní ìtumọ̀ tó ń káwọn fókọ̀ọ̀sì lé lórí nípa àwọn fẹ́ ṣe kíni. Ibi téèyàn kan tí mo pé òkè kórúkọ náà kàn ti ẹ̀wọ̀wé ìtàn ló ń ṣe fẹ́ lọ jàre sáwọn yẹn láwa tẹ̀lé kò sọ̀rọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n bàbá Ògúndé sọ nǹkan kan, ẹ̀yin èèyàn gbogbo ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ mo fọlọ́ ń bẹ̀ yín, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ ó tẹ gbogbo àwọn ọ̀dọ́ lára, gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn ọ̀dọ́ ẹ bá mi jẹ́ ó dọ́dọ̀ wọn, ẹ bá mi pín kẹsì bá mi láìkì ètò yìí. Ẹ jẹ́ ń tún mú ọ̀rọ̀ tí bàbá Ògúndé tí wà báyìí, wọn bàbá yìí ẹ wà tìgbà tán ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá ẹ jẹ́ á dìde, bàbá Ògúndé ẹ gbọ́n tí bàbá yẹn sọ. Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àgbìn o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró kálọ̀ sí fọ́ọ̀rùn o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sún wa kò ní rẹ̀ wá, bá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkan ní òbí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Bí a bá kú tí a bá jí,
àwọn mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wo ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lépè lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn ẹ wú àtìgbà ṣẹ́rí ń tẹ́ fi mọ̀ wípé ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ sí àwa Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run ọba ń gbọ́ ètò Ọlọ́run ni ẹni tí ò bá tí ì bẹ̀ ìwọ tó bá ṣe ń dá òtù tẹ́lẹ̀ pé gáìsì yẹn ń ṣeré ni mo fẹ́ kó tètè ya lọ mọ́ mú gbàgbọ́ ẹ mọ́ mú lù báyìí ẹ wo adúrú iye ọdún tí bàbá yìí ti kọrin sẹ́yìn ohun alóore kẹgbà ó dìde kékìtì ó dìde kíjẹ̀bú ó dìde kíjẹ̀ṣà ó dìde kí gbogbo ọmọ Yorùbá kí gbogbo wa ó dìde. ẹni pé àwọn bàbá yìí wọ́n ń sọ̀rọ̀ bíi wòlíì ni tó rántí mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n mọ̀ wípé ibi tán fagídí táwọn òyìnbó amúnisìn burúkú àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n fagídí so wá pọ̀ mọ́ pé bẹ́ẹ̀ kọ́ ni ilé wa ẹgbẹ́ ohun alóore gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń doubt ẹ jí gírì kékìtì ó jí kọ́yọ̀ ó jí gbogbo ẹ̀yin tòṣogbo ẹ jí ẹ̀yin tí Mọdákẹ́kẹ́ ẹ jí gbogbo ọmọ Yorùbá pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ẹ jí agbára wa. torọ́jú ayọ̀ ti ṣe kí ni ọlọ́ngbọ́ ọjọ́ ayọ̀ ti súnmọ́lé ṣùgbọ́n kọjú ayọ̀ yẹn tó dé a gbọ́dọ̀ jà fitafita láì rẹ̀wẹ̀sì a gbọ́dọ̀ jà fitafita láì dúró a gbọ́dọ̀ jà fitafita láì wẹ̀yìn wò torí kí wúrà tẹ́yìn wò yẹn tí wọ́n ń pè ní góòdì kó tó di pé ó dán ẹ̀ ń fi sọ́wọ́ ẹ láìkí ẹ̀ ó ń dán yínrínyínrín tó wá di tí gbogbo ọmọ aráyé ń sátọ̀ pé mo fẹ́ góòdì mo fẹ́ wúrà ó mọ̀ lana kọjá iná yẹn làwa ń là kọjá báyìí bẹ́ẹ̀ ni ọjọ́ ayọ̀ dẹ̀ ti ṣe kíni ó dẹ̀ ti súnmọ́ bèbè ó ti súnmọ́ tòsí torí ẹ̀ àkókò yìí ṣàkókò tá a wara ro àkókò yìí ṣàkókò tá a mọ búra wa àkókò yìí ṣàkókò tá a mọ jara wa yàn àkókò yìí ṣàkókò tá a mọ bára wa jà fókọ̀sì wa gbọ́dọ̀ dúró 100%. torí ẹ mọ́ gbàgbé àwọn ará bíi náà tó fẹ́ kórúkọ wọn wọ̀wé ìtàn àwọn náà láwọn ẹrú ikú wọn láwọn alálàmí tí wọ́n ń ṣe kíni tí wọ́n ń kó káàkiri ẹ jẹ́ á dìde grassroot awareness ẹ jẹ́ á ṣe káyé ó gbọ́kọ̀rùn ó mọ̀ àwọn èèyàn ti jí grassroot awareness ó ń lọ káàkiri ẹ jẹ́ n fi phone number sórí screen kẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ dá ṣètò kẹ́lẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ fi pè wá ẹ mọ̀ wá gbàgbé ẹ jẹ́ ó wà ní ọkàn àyà wa wípé ẹ mọ̀ gbé èèyàn kankan ṣépè ẹ mọ̀ bú yàn ẹ mọ̀ lọ mú ètò kan kẹ́ ẹ sọ pé lágbájá ṣe báyìí no bá a ṣe débi à ń lọ òun ni focus báyìí ẹ jẹ́ àgbàgbé pé èèyàn kan ṣe èèyàn kan hùwà kan èèyàn kan àmọ́ nìyẹn kì í sára ẹran ibi à ń lọ ni ẹ jẹ́ àdójúkọ ẹ má gbà fáwọn ará bíi kí wọ́n distract wa torí distraction ti pọ̀ ń gbòòrò bẹ́ẹ̀ ni lágbájá sọ báyìí ìyẹn ò ṣe kíni ìyẹn ò ná wa kò rán wa kò kàn wá ibi táwa ń lọ ní kẹ́ ẹ jẹ́ àṣẹ kíni ni ẹ jẹ́ àmọ́ lọ gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá yóò mọ̀ wípé ìkóríta tá a dé ìkóríta tá a ti gbọ́dọ̀ bójú ẹ̀yìn wò tá a gbọ́dọ̀ kọjú síbi tá a ń lọ ni ṣé nǹkan re ni kéyìí ó wà nídìí òru kó má róró jẹ ni ṣé nǹkan re ni kọ́ máa láṣọ ó máa wọ àkísà ṣé nǹkan re ni kọ́ máa ẹlẹ́ran ó máa jẹgun ẹran ni kì í ṣe nǹkan re gbogbo àwọn ọmọ ológo wọ́n wá sọ wọ́n di wọ́n sọ wọ́n di olóṣó gbogbo àwọn ọmọ ológo wọ́n sọ wọ́n di yahoo
ẹgbọ́n tí bàbá Ògúndé sọ ó lójú Ayọ̀ ti ṣe kí ni ó ti súnmọ́lé bọ́jú Ayọ̀ ti ṣe wá súnmọ́lé báyìí ó wá aníṣẹ́ èmi níṣẹ́ ṣe ẹ̀yin náà níṣẹ́ ṣe gbogbo wa pátá lájọ níṣẹ́ tá a máa ṣe bàbá tí ó fi lọ sógbù yìí mo rí yín mo kí yín. ẹ mọ̀mọ̀ bínú àwọn èèyàn wa bẹ́ẹ̀ bá mọ̀ tí pariwo fẹ́ lómi kò mọ̀ lé gbọ́ ẹ ṣáàjà mọ̀ ṣe báyìí mo mọ̀ pé a ti fẹ́ẹ̀ débi à ń lọ ẹ lóòsà. ẹ kálẹ́ o. ẹ kálẹ́ sà. ó dẹ̀ pé ètò. yes sir. ẹ kú fún wa sà. yes sir. inú mi dùn pẹ̀lú àwọn ọ̀gá tẹ̀ ṣe ọlọ́mọ yẹn ọgbọ́n àti ọmọ yẹn ọlọ́run nípa. ṣe rí nǹkan tó sọ wípé àwọn YouTube náà láti máa bá sọ̀rọ̀. bẹ́ẹ̀ni. ìgbà tí mo kọ́ fààyàn ni pé pé mo sọ ẹ sọ kíní kan nísìnyí ṣe rí kí góòdì kó tó máa dán ó máa gba inú iná kọjá. ṣé mo sọ kíní kan mo máa ń sọ kíní kan ojúlẹ̀ lásán ògbọ́mọ olówó èkùrọ́. àwọn tí ń sísà. bẹ́ẹ̀ni. lásán ògbọ́mọ olówó èkùrọ́ o. ṣé rí àwọn pípù tó ń jẹ gbèsè tó ń jẹ kẹlẹ̀ yìí bí àwọn àti ojú gbèsè tó ń jẹ kalẹ̀ tó pé ìran wọn ò lè sọ tó ń jalẹ̀ yìí èmi ń sọ kíní kan sẹ́ẹ̀ táwọn yúùtù ò bá dìde káwọn yúùtù kún ṣàwọn kọ̀ọ̀kan káwọn politician àtàwọn àgbàlagbà yẹn kó máa rí pẹ́sà kí ni àwọn ọ̀dọ́ yìí nídìí kí báyìí tó bá dé bẹ́ẹ̀ kó fi ìbínú gidi kó fi hàn kì í ṣe yálì jẹ̀lẹ́kẹ́ ó ti kúrò ní tọ́ya lè tó bá gbé gbèsè tó nípọn kẹ́ẹ̀mù kó wà lára gbogbo àwọn tó ń ṣe politician kẹ́ẹ̀mù kó wà lára gbogbo wọn ó dìgbà tó bá gbé gbèsè kó ní kálukú tó bẹ̀ sí ó dìgbà kó iye oníkálukú ló bẹ̀rẹ̀ sí máa sọ ó tẹ́lẹ̀ mi sọ fún yín tó bá gbé gbèsè tó nípọn kì í ti jẹ̀lẹ́kẹ́ rálì tó ń ṣe yẹn rálì tó lé gidi fún yín ẹ pé mo sọ kíní kan lánàá ṣé èyí lu táwọn àbíbá yẹn táwọn bá ní ìdínkù wọ́n rẹ̀ láti dá gbèsè kalẹ̀ sóhun gọ́fìmẹ̀ntì àti pé òótọ́ làwọn pípé ní ìdíkìní yẹn kó tó ṣe fún wọn àwọn ọmọ wa ní àwọn yúùtù àwọn ní ìdíkìní yẹn sẹ́ èmi sì máa tẹnu mọ́ kí yẹn ibi tó bá mọ̀ pé gbogbo ibi tó bá mọ̀ fáwọn pípé tó kóra wọn jọ sí kó gbébẹ̀ gbóná tó bá gbébẹ̀ gbóná ó dìgbò káwọn gbébẹ̀ tó mọ̀ pé ìyá àwọn pípé yìí àwọn ti ṣetán láti lọ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo jẹ̀lẹ́kẹ́ tó ń ṣe yẹn wọ́n yìí ṣeré ni o tó lè mi sọ fún yín wọ́n yìí ṣeré ni ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mo sọ ẹ máa pé kó dìgbà tó máa padà sí kí ni ìjọsìn kó tó máa bẹ̀sí wáyé ẹ pé mo sọ kí ni kò lájú òkè náà ná mo sọ̀rọ̀ ẹni kò ní ti aláwọ̀ security wọ́n tẹ̀lé àwọn ọgbẹ́rẹ́ wọ́n kó máa jẹ́ kó lọ bí iṣẹ́ kó lọ àwọn ọ́fíìsì wọ́n bá tètè ṣe kí wọ́n mọ̀ pé àwọn pípé ní nìkan láì jẹ́ bẹ́ẹ̀ ìwọ tọ́ìlàlì tó ń ṣe wọ́n yìí ṣeré ni o wọn ò tí ì serious rárá ọjọ́ tó wá bẹ̀rẹ̀ sí kẹ́ ẹ máa pé ṣéèjì máa bẹ̀ sí máa wà òótọ́ lè bẹ̀ sọ fún yín ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣeun gan ó dàárọ̀ bàbá. yes sir. ẹ gbọ́ gbogbo ọ̀dọ́ àkókò tiwa rèé ṣe é ráwọn bàbá ìyá tí wọ́n ń bá wa dá sí i ọlọ́run gbọ́ bí ìgbà tán kàn help wa ni ọlọ́run gbọ́ àwa gangan lọ̀rọ̀ yìí kàn àbí ṣé ìyá 80 ìyá 90 kí ni ìyá tó ń wá àwa la lọ́jọ́ ọ̀la tá a fẹ́ lò káwọn ìyá yìí ó kàn mọ́ jẹun kán mọ́ gbádùn ni kán mọ́ ṣe kí ni lákòókò tán wà yìí kán mọ́ jẹun kán mọ́ gbádùn àwa gangan lọ̀rọ̀ yìí ló ṣe kí ni àwa gangan lọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n ó kàn wá gbọ̀ngbọ̀n tó rọ́jọ́ ọ̀la wa ni ọjọ́ iwájú wa ni ẹ má gbàgbé ẹ̀yin èèyàn tẹ́ bá pè láti Nàìjíríà mo sì ní àwọn data ń bí tí mo fẹ́ fún yín ẹ̀bùn wà ń bí gbogbo àwọn alátìlẹ́yìn wa ẹ sáà mọ́ bá ń gbàdúrà fún wọn àwọn kan ló ń tì wá lẹ́yìn pé ká mọ̀ pín data yẹn fáwọn èèyàn wa data wà ń bí o gbogbo ẹ̀yin tí ẹ bá pè wá tẹ́ jẹ́ láti Nàìjíríà máa fún gbogbo yín ní data. hello. ẹ káalẹ́ sà. ẹ káalẹ́ ma o. ẹ kú ètò. yes ma. yes sir. orúkọ yín mà ibi tẹ́ ti ń pè wá. ẹ kú ètò Ọlọ́run á máa fún yín ṣe o. àmín mà. ọ̀rọ̀ tèmi náà kò le púpọ̀ mo kéjì nǹkan tí máà tó sọ̀rọ̀ tó ń sìn tó ń sọ
we need to talk to our youth. Kọ́ má jẹ́ kán deceive àwọn mọ́. Kọ́ má jẹ́ kán deceive àwọn mọ́. We just have to go. I need láti lọ. The best of the best thing for us to go. Yoruba nation must stand. Yoruba nation must stand. Ẹ bá wọn sọ̀rọ̀. K'Ọlọ́run jẹ́ káwọn youth wa gbọ́. Kọ́ má jẹ́ fi ìrẹsì tàn àwọn. Kọ́ má jẹ́ kán fi gàrí ike kan kọ́ọ̀pù méjì kọ́ má jẹ́ kán fi tàn àwọn. Mo gbọ́ program mo máa ń wo lady kan tó máa ń sọ̀rọ̀ Adéọlá. Ó máa ń ṣe program kan náà. Mo máa ń sábà wo program ẹ̀. Ó máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi country Nigerians all and that. Mo wo program ẹ̀ kan lénìí tí Mr. Arẹ́gbẹ́ṣọlá àwọn foolish people àwọn old fools tó sọ pé àwọn máa by December àwọn máa eradicate terrorism kidnapping kí ló ń wò látijọ́ yìí. Nígbà téèyàn fọdún mẹ́jọ kilẹ̀ tó kilẹ̀ ṣẹ́ wù. wọ́n kò sí pé àwọn dìkìrìn làwọn bá ṣe nǹkan papọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ń sìn yín pé by December Boko Haram àti terrorist àti gbogbo wọn àti kidnapping máa stop kí lẹ̀ ń wò látijọ́ yìí. Just because election ń bọ̀. You think you can fool people? We are no more a fool. We are ready to go. We are ready to go. Àwa gan tá wà nílùú òyìnbó sún wa, a fẹ́ wálé. We want to come home and enjoy ourselves. No place like home. Kò síbi tó dàbí ilé. Kò síbi tó dàbí ilé, a fẹ́ wálé. Bọ̀tà tí wálé ń bà wá lẹ́rù. Àkókò tẹ́ wálé ó ti súnmọ́. Ọmọ ń bẹ̀ ẹ̀rù máa bà wá láti wálé. Ẹjọ́ bá wa báwọn youth wa sọ̀rọ̀ kó má jẹ́ kó fi tẹ́tẹ́ ń kọ́bọ̀ 1,000 tí ò tó wọ́n ná kó má jẹ́ kó fi gbogbo ìmí lọ́wọ́ wọn. No election must hold. Yoruba nation must stand. Ẹ ṣé jàre. Yoruba nation must stand. Ẹja tún fẹ́ lómi náà láyè ìpè pọ̀ àwọn èèyàn pọ̀ tí wọ́n ń pè. Ẹ ṣé bàbá mi ẹ kú ìdájọ́ máa fún yín ṣe o. Àmín mà. Agbára Ọlọ́run. Yes ma. Hello. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Yes sir. Ẹ kú ètò sà. Ẹ wo ètò nìyẹn. Ọlọ́run àgbà fún wa lágbára Ọlọ́run. Àmín. Bàbá contribution tèmi sí nǹkan tí treat balẹ̀ sà. Ṣé ẹ lè bá mi gbóhùn sókè díẹ̀ mi ò gbọ́ yín dáadáa. Well, àfikún náà. Okay sà, mo ní lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àfikún Ọlọ́run ṣàánú wa torí ọ̀dọ́ lèmi náà bẹ̀tẹ̀ mọ̀ ìrònú wa yàtọ̀. So a kàn ń gbàdúrà pé kí ìrònú àwọn tó kù tó sì ń jó tẹ́lẹ̀ olóṣèlú tọ́lọ́run bá wa yí ìrònú wọn padà. Because ṣẹ́rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí lọ́dọ̀ tèmi it's very simple to understand. Because èmi máa ń wo nǹkan kan pé tọ́ba tẹ̀ wá sọ pé nítorí pé wọ́n ti fi bí pàdú náà ebi everybody ní kinní kan èmi tí mo sọ náà kò ṣe kó bóyá pé anybody yóò kò ṣe kó bóyá pé everything wà okay but mo gbé olóṣèlú tó máa kó àdá ìbọn fẹ́mi kémi lọ máa jà fóun kémi máa jó tẹ̀lé òun kémi máa ṣe wàhálà fóun tọ́dẹ̀ ń kó tóun tó wọ́n pé return ló máa fi gba oyè ṣe understand ṣe mọ̀ tí n bá ti rí olóṣèlú tó yẹ pé tí mi ò tọ̀rọ̀ nínú àwọn tí mi bá ti rí olóṣèlú tó yẹ pé bóyá sìn ó kọ̀ òkè wájú tẹ̀lé mi ò wá kàfin fún mi ò bọ̀ ó yá o gbà lẹ́tà rè o lọ sí báńkì báyìí lọ́ máa fi ẹ̀ ṣe md bẹ́ẹ̀ kàwé. Àbí kọ́ ọmọ tiẹ̀ náà síwájú ọmọ tiẹ̀ kó síwájú. Àwọn máa jọ àbí ọmọ tí wọ́n bẹ̀. Ṣé ẹ rọ́mọ wọn bẹ̀ rí? Ṣáà kó àbí kòníṣẹ́ ọmọ wọn bẹ̀ kí ni tí ò wẹ̀lẹ̀ máa jọ fún wọn máa jọ kòníṣẹ́ àwọn tiẹ̀ bẹ̀ àwọn ọmọ àwọn àlọ́ ìlú nínú èsì àwọn ọmọ àwọn àlọ́ òyìnbó èmi á máa jọ fún bíbá ẹ̀ torí èlò torí 5,000 ṣé 5,000 ẹ̀ máa ná fún ọyẹ̀ àwọn máa ná fún 8 years. Àná yìí pé àwọn Yorùbá youth wọ́n ti sọ pé àlọ́ ọpọlọ tó ṣé ọpọlọ tó wà lórí àwọn tó kù kọ́ ló wà lórí àwọn tó ń jó kiri yẹn ni tó bá tẹ̀ sọ pé wọ́n ra wọn yè ọkàn ó dẹ̀ ń ṣí wọn yè látijọ́ ẹ̀ kí ló dé mo wo program gbàgede kan lé ní wàláì èmi ni mo ṣiṣẹ́ mọ̀ pé
owó ẹrú táwọn òyìnbó tà wá sí kò kí ń ṣe àwọn òyìnbó pàṣẹ Yorùbá gan ló ta Yorùbá pé wọn kò dẹ̀ sí nọ́ọ̀sì kankan kò sí Fúlàní kankan kò sí àkọ́kọ́ tí wọ́n tà sóko ẹrú mo dẹ̀ lọ ṣe fact check online mo dẹ̀ rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀ka wa youth rí kárí pé this is the time kò yẹ ká máa brainwash mọ́ kò yẹ ká máa brainwash anybody ní 25th century táwa yìí kò yẹ ká máa brainwash anybody àwọn sọ ìgbà táwọn àjù ló ń ṣe ọ́fíìsì ni manager mi ọmọ Ondo ni ó sọ lẹ́yìn pé kí n kọ pé ẹ bá ti gba Yorùbá nation yín kí ni ẹ fẹ́ dìjà láàrin mi àti ẹ̀ mo ní ayọ̀ alẹ́ta BSc ọ̀gá ni ẹ ó sọ̀rọ̀ bí ẹ tó kàwé lọ́dọ̀ tèmi ó sọ pé tó bá ti gba Yorùbá nation yín so and you are not Yorùbá ìlú yín ni sọmọ yìí lọ́dọ̀ ti pa Ondo state sọmọ yìí tó ti pa Ondo state ìwọ ló yẹ kó máa sọ̀rọ̀ pé ẹ mọ̀ youth dẹ̀ ni ẹ òun ti sọ pé bóyá pé wọ́n ti ríṣẹ́ 70,000 naira ṣé normally in the same country ṣé 70,000 ló yẹ kó máa ṣe PST holder 70,000 ló yẹ kó máa gbà so ẹ mọ̀ gbogbo àwọn nǹkan yẹn kí ni yóò simple it is very very glaring kó wọ́n ṣàánú then sir ṣe rí lórí ọ̀rọ̀ awareness tèmi tẹ̀ fẹ́ káwa ọ̀dọ́ tá a ti nígbàgbọ́ ní Yorùbá nation yìí because everybody ò lè gbà bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ báràbà everybody kò lè ṣe nǹkan tá a fẹ́ but tá a bá ti rí good number of youth tó support Yorùbá nation is okay tá a bá ti rí 80% is okay so now nǹkan tẹ́mi sọ sí ni pé lóòrò awareness yẹn èmi ti gbé kó lórí ọ̀kadà gbogbo àwọn ọlọ́kadà ti mọ̀ mí mi fi bẹ́ẹ̀ ṣe lórí ọ̀kadà mọ́ tí n bá wọ kẹ̀kẹ́ márúwá tí n bá wọ kóró pẹ́ńsìn mo ti sọra mi dolóògùn Yorùbá nation nù mo ṣáàyè láti jẹta mo ti bẹ̀rẹ̀ mo dẹ̀ rí pé ó ń wọ̀ mo dẹ̀ rí pé mo dẹ̀ ń ṣe fine so kò sí bí a ṣe lè ṣe kínní even mo gbà táwọn èèyàn rí tọ́ pé mo ń ṣe mọ̀ àwọn èèyàn wò pé àdéhùn fi lè máa ṣe irú nǹkan báyìí ṣe understand bóyá anka news man ka news lórí opera news man ka news bóyá tó bá sọ̀rọ̀ àwọn politician táwọn obedient àwọn articulate àwọn olùlẹ̀ táwọn bá ti comment tó ń bára wọn jà tí ó lè ti débi kan máa ń comment ní Yorùbá nation now mo ti type ó ti tó 150 news under 150 news tí mo ti comment ẹ̀ lé mi tẹ́mi bá kàn ti comment mi ò ti Yorùbá nation now lọ ṣe understand so táwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ ẹni tí ó ti mọ̀ pa Yorùbá nation tó bá tún rí ọ̀gá ìwọ ní Yorùbá nation now ṣe mọ̀ from there òun náà fẹ́ search so kò sí bá ṣe lè create awareness yẹn kò lè rí pé bẹ́ẹ̀ bá ń dóde ẹ̀rọ ọ̀gbẹ́ tó bá mi ṣe kó bá mi ṣe mo máa ṣe aṣọ yẹn fúnra mi Yorùbá nation vest yẹn mo ti ṣe kọ́ Yorùbá nation sí kó bá mi kọ ọmọ Yorùbá ni mí kọ́kọ́ sí lẹ́yìn ṣé mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ á lè ṣe kò kí ń ṣe dandan ni pé ká máa dóde pé ọmọ àgbẹ̀wò nǹkan táwọn bá lè contribute as ọ̀dọ́. So there are so many ways that if you create awareness yẹn tabadẹ ti ń create awareness yẹn tabadẹ àwọn tó fẹ́ máa ta ko Yorùbá nation yẹn kò kí n ṣe máa dákẹ́ fún wọn àwọn facts na máa dish out na máa dish àwọn facts yẹn out àwọn benefit torí àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n ní understand ọ̀rọ̀ Nàìjíríà ló máa ń gbọ́ jù so àwọn benefit tó máa wà ní Yorùbá nation yẹn òun ló máa dish out àti tọ́ Nàìjíríà wò náà àti wo bí Nàìjíríà ṣe rí Yorùbá nation yẹn ẹ ti ẹ̀ ká tọ̀ wò ká owó ṣe rí ó yẹ ẹ ká tiẹ̀ tọ̀ wò wọ́n wá kó wọ́n máa yẹ ẹ ká lọ kọ́ ọlọ́mọ kú ewu so àdúgbò náà ń ṣàánú wa sà àdúgbò náà ń ṣàánú wa ọlọ́run jẹ́ kí àwílẹ̀ jẹ́ bá a ṣe rọra ń ṣe yẹn ẹjẹ́ ó máa lọ bẹ́ẹ̀ mo mọ̀ pé ẹlẹ́dẹ̀ wa ó dé lu Ọ̀yọ́ ariwo ló kàn máa pọ̀ ẹ má wọ̀rí adébi tá à ń lọ tán ẹ gbọ́ nǹkan tí bàbá Ògúndé sọ ó lọ́jọ́ ayọ̀ ti súnmọ́lé ẹjẹ́ tó fẹ́ lómi náà láàyè ká tún gbọ́n táwọn ọjọ́ ayọ̀ ti súnmọ́lé tán èmi díẹ̀ nígbàgbọ́ yẹn bẹ́ẹ̀ni èmi nígbàgbọ́ yẹn bàbá àràbà lágbára Ọlọ́run bẹ́ẹ̀ni ẹ ṣe lọ àwọn bàbá wa ti sọ wọn lọ́jọ́ ayọ̀ ti ṣe kí ni ṣe rí ibi tá a dé yìí ẹ mọ̀ pé mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan bá a bá kọ̀ tá a bá sọ̀rọ̀ ní táìmù yìí a gbé lọ́ngbọ́ ẹ̀yẹ sáré gbélé kí n gbọ́ nǹkan táwọn náà sọ kẹ́ tó tẹ̀síwájú. hello. hello bàbá àràbà ẹ kálẹ́ o. yes sir ẹ kálẹ́ sir. ẹ kú iṣẹ́ o. yes sir. adẹ̀kú palẹ̀mọ́ òmìnira wa yìí náà. yes sir. Olúmídé lorúkọ mi láti London mo ti. yes sir. ẹ kú iṣẹ́ gan-an ni kódà à ń gbádùn ètò yìí nù. ẹ ṣé gan-an sir. mo wà lórí ètò yìí. nǹkan tí mo fẹ́ sọ ni pé awareness ẹni ká carry on láti máa ṣe. pàápàá ó dìgbà táwọn youth wa bá jí nítorí mo rí àwọn grassroots awareness àṣìṣe kò tí ì tó àwọn èèyàn sì ń sọ jí náà tí ì jí bó ṣe yẹ kán jí ó dìgbà tí gbogbo wa bá dìde gẹ́gẹ́ bí àwọn ará Sri Lanka yẹn kán lọ da seat of power rú
ìgbà yẹn la tó máa mọ nǹkan tá à ń ṣe mẹ́ẹ̀ o everybody ń agitate ń bíbá gbogbo àwa diaspora la ní fẹ́ wá sílé do them kan everybody ẹjọ́ torí ọlọ́run ẹ jẹ́ ká tó fi sí wọn lọ́kàn revolution ló lè handle mẹ́ẹ̀ o a ní láti lọ láti bóyá mega rally ni àwọn lọ take over seat of power bíi tàwọn Sri Lanka that's the only way out tá a bá ṣe mọ́ bá ṣe ń jẹ̀lẹ́ńkẹ́ ó wà ókè o kò tí ì ṣarajọ tó. Ó yìí máa ṣarajọ ṣẹ́rí jẹ̀lẹ́ńkẹ́ tá à ń ṣe yìí òun náà ni mega rally yẹn ó fi ṣarajọ ẹ rí i pé bá a ṣe ń ṣe lójoojúmọ́ àwọn èèyàn ń pọ̀ sí ni kò dínkù sí. bẹ́ẹ̀ ni tá a bá máa wá ṣe mega wọ̀ yẹn. nǹkan tó tún ṣẹlẹ̀ lamẹ́ríkà ẹ̀ nísìn mo ti ẹ̀rọ pé bàbá Buhari máa jáde ní kánú lọ́rọ̀ níbẹ̀ bọ̀ kò jẹ́ jáde sí àwọn èèyàn wa. kò ní jáde. kò ní jáde. Ọlọ́run á fún wa ṣe bàbá ẹ kú iṣẹ́ kú ètò Ọlọ́run á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè à ń gbádùn yín o ẹ kú iṣẹ́ akí bàbá pòfẹ́sọ̀ àti bàbá Ìgbòho wọn kú iṣẹ́ màmá Onítìrí gbogbo wọn pátápátá la kí o wọn kú iṣẹ́ Olúwamú Adélẹ̀ lérí o ẹ ṣé bàbá mi ẹ kárí God bless you. Amen, sir. Thank you, sir. Hello. Hello, bàbá mi Àràbà. Yes, hello, bàbá mi Àràbà. Mọ́mì. Ẹ kú ètò sà. Ẹ ra mà. Odò àgbè wá. Àmì mà. Ẹ ṣé o. Àgbèdélẹ̀ lórí lórúkọ Jésù. Ṣé rí orin bàbá wa Ògúndé yẹn tó ti kọ yẹn ó ti ṣe kì í ṣe ọdún síbi tá a wà ẹ́ tó ṣẹ̀ wá ń ṣiṣẹ́ fún wa ẹ́. Àwọn yẹn àwọn tọ́lọ́ ti rán sí wa tipẹ́ nìyẹn. Ká ní pé àwọn olórí wa ò ṣe àwọn tí ọkàn wọn yí gbìmí àti pé nǹkan kan jẹ ní Yorùbá tí ò jẹ́ kán fi Yorùbá sílẹ̀ ó yẹ kí Yorùbá ti pẹ́ tipẹ́. Orí ìjọmìnira ẹni Fẹlá kú sí náà pa Fẹlá sí orí ẹ̀ náà pa ìyá ẹ̀ sí ó pẹ́ tẹ àwọn àgbààgbà yẹn ti rí bọ̀ pé Yorùbá sì máa dá dúró ṣùgbọ́n lọ́wọ́ ti sọ pé ó ti tó àkókò báyìí pé a máa dá dúró. Mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa kan ṣe rálì ní US lọ́wọ́lọ́wọ́ báyìí in fact ó lágbára látàárọ̀ táwọn ọmọ yẹn ti wà bẹ̀. Bẹ́ẹ̀ni. Ìdílé ni Buhari máa sọ̀rọ̀ ní UN meeting wọn àwọn ọmọ yẹn lọ kún báyìí tiẹ̀ bẹ̀ ní ìgbà tó dẹ̀ fẹ́ wọlé sí wọ́n dẹ̀ sì wá bẹ̀ gan báyìí torí òun ni mò ń wọ̀rọ̀ lórí Facebook. Adúpẹ́ lọ́wọ́ wọn bákan náà ládẹ́ lọ́wọ́ àwọn tó bá wà lọ sí òkìtì ọmọ ìgbàgbọ́ tán lọ ṣe rálì ibẹ̀. Bàbá díẹ̀ làwọn ní tí àwọn yóò tó wá máa ṣì àwọn ìjẹ́ náà kì í ṣẹ̀bí wọn ebi àti ìyà ló fa ọ̀pọ̀lọpọ̀ sínú ẹ̀. Ṣèbí gbogbo olórí nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ti àwọn youth mọ́lé báyìí láti bó oṣù mẹ́jọ ọmọ Buhari tún graduate ní àná ní foreign country lánàá. Ṣèbí gbogbo wọn lórí tó tún fi láwọn lójú tó ń gbé sórí Facebook kò sọ́mọ wọn tó lọ sí school ní Nàìjíríà òun ló jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn wọn lára bẹ́ẹ̀ tí àwọn ọmọ yẹn bá ti lè jí kán bá ti jí báyìí tán ronú ara wọn kán mọ̀ pé ìyà náà fi ń jẹ wọ́n ìmùbọn tiẹ̀ lọ sí school kan bá jáde kò síṣẹ́ àwọn ọmọ tí wọn kì í wọ iṣẹ́ wàhálà kan tó fún wọn níṣẹ́ tó bá ti ń jáde báyìí ẹni post tó bá ti ṣí sílẹ̀ lẹ́dẹ̀ FC wàá fọmọ wọn sí èyí tó bá ṣí sílẹ̀ ní ṣẹ̀fúrọ̀ wàá fọmọ wọn sí ṣùgbọ́n eléyìí tó bá ṣí sílẹ̀ ní dàgírẹ́ wàá kọ́ ọmọ mẹ̀kúnnù sí àwọn ọmọ ọgọ́ iye wọn náà ti ṣí díẹ̀díẹ̀ torí ìwé láti àbá àwọn yóò tó ti dìde tó lè díẹ̀díẹ̀ náà tá a bá ti ń pariwo wọn á máa jí Ọlọ́run á dẹ̀ máa wọnú wọn wọ́n á jẹ́ kọ́mọ nǹkan tó tọ́ ilẹ̀ Yorùbá nílẹ̀ olómìnira tí gbogbo wọn ti máa rógbó wọn lò tẹ́lẹ̀ ò ti nípa wọn mọ́ tá a jáde skul tá a fún wọn níṣẹ́ tá a ní mọ́tò tá a fi mọ́tò pàdé wọn lọ́kàn bí ilẹ̀ Yorùbá ṣe rí láti jọ́ nìyẹn kó tó graduate mọ́tò tó máa lò ti dúró iṣẹ́ tó máa ṣe ti dúró irú bẹ́ẹ̀ náà fẹ́ gbé padà sílẹ̀ Yorùbá Ọlọ́run á túbọ̀ ṣí wọn létí ẹ kú iṣẹ́ ò bàbá mi Àràbà àyíkòdélẹ̀ lórí o God bless you Yorùbá nation ẹ ṣeun sà àdúpẹ́. Tẹ́ ẹ bá wo ẹ̀yin èèyàn wa ẹ rí i pé wọ́n dẹ̀ ń ta bí ọgbọ́n wọ́n ń dà bí ọgbọ́n wọ́n ń dà bí ọgbọ́n ẹ wò ó màá sì tú nǹkan sí i. Hello. Hello sir. Yes sir. Hello. Yes sir. Àkàlẹ́ sir o mo bẹ̀ wá live ni. Bẹ́ẹ̀ ni live la wà. Ok ẹ kú iṣẹ́ takuntakun sir. Yes sir ẹ káàbọ̀ sir. Yes sir mo kàn ní kí n commend àwọn ọ̀dọ́ wa tó ń ṣe rally díẹ̀díẹ̀ ní Nàìjíríà yẹn ni. You know ká commend wọn. Bàbá kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó yẹ kó commend wọn ni kò yẹ kó sọ pé rally tán ń ṣe kò tó you know díẹ̀díẹ̀ ni.
ìyá rẹ̀ mọ̀ pé a máa débẹ̀ lágbára Ọlọ́run. Àmín. Ẹ pẹ̀lẹ́ ẹ kú ètò. Yes sir. Yes sir. Ọ̀rọ̀ àmọ́ kàn kí n sọ ìyẹn náà sí. Ọ̀sà ọ̀dà ọ̀sà. Yes sir. Bẹ́ẹ̀ ni èso tẹ́rẹ́tẹ́rẹ́ ní di alagbalúgbú omi. Hello. Ẹ káalẹ́ Àràbà. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́. Yes sir. Ẹ máa kú ọjọ́ mẹ́ta Àràbà. Ọjọ́ kan pẹ̀lú jàre. Ẹ káalẹ́. Yes sir. Ó lágbára ó dẹ̀ ti pírípírí. Kí gbogbo ẹ̀ lè dáná ni gbogbo ẹ̀ lè dáná là ń bá kiri. Bẹ́ẹ̀. Yes sir. Lákọ̀ọ́kọ́ náà kọ́kọ́ fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora lọ ṣiṣẹ́ takuntakun. Láìsí àwọn mi ò ní parọ́ fún yín o. Àwọn ni wọ́n jẹ́ kí ẹ̀wù jábọ́ lọ́rọ̀ èjìká báwọn náà ṣe máa ń sọ. Kan gbogbo akitiyan wọn náà pé kán fowó ránṣẹ́ sáwọn èèyàn wọn. Kíní kan lèmi tí fẹ́ jẹ́ ká ṣe. Kán jọ kí wọ́n sọ fún àwọn èèyàn náà nílé. Mo ti ń tẹnumọ́ ọ̀rọ̀ yẹn pípẹ́ pé ó ń ṣe dandan pé a kàn sẹ́yìn ìlú onílùú ẹrú náà ṣe wà. Hello. Hello. Láì pé nẹ́tíwọ̀kì yẹn o. Hello. Ok. Ojú òpó yẹn ò jágeere mọ́. Ẹ̀yin èèyàn wa ẹjọ́ wọ́n ti ń flag wa o. Ẹ máa bá mi like ètò yìí kẹ́ ẹ máa bá mi share. Ẹ rí i pé ó ti ń drag. Wọ́n ti ń flag wa o. Wọ́n ti ń flag wa. Ẹjọ́ ẹ máa bá mi press like. Kẹ́dẹ̀ máa bá mi pín ètò yìí sọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ máa bá mi pín. Ẹ máa bá mi pín o, ẹ máa bá mi pín. Ṣé ẹ rí ibi tó ti yẹ káwa Yorùbá tó ti yẹ ká sọjí pátápátá? Ó ní pé ẹ dẹ̀ rí pé gbogbo ohun tó jẹ́ nǹkan tó níláárí lọ́dọ̀ wa. Hello ma. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ ma. Ẹ kú iṣẹ́ Olúwa. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ma. A kó ètò ìlú o. Yes ma. Ọlọ́run ti gbàlúwa fún wa. Àmín. Ọlọ́run ti já ìdè lọ́rùn ilẹ̀ Yorùbá. Awareness Olúwa máa ran àwọn èèyàn wa lọ́wọ́ tó ń ṣe. Àwa náà tá wà ń bí à ń ṣe ìwọ̀nba tá lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ ò máa bá wa parí ẹ̀. Ayọ̀ ló máa já sí fún wa. Ṣé rí fídíò interview bàbá òyìnbó yẹn? Bẹ́ẹ̀ni. Mo send ẹ̀ tí yín bí 2 weeks ago. Bẹ́ẹ̀ni. Ṣé rí diplomacy àwọn Gẹ̀ẹ́sì? Àfikún náà ń gbà wá lọ́wọ́ wọn. Ṣé wọn àwọn alágbára jẹ́ àwọn ẹni òkùnkùn níbi gíga ni wọn. Diplomacy ni ọ̀rọ̀ wọn gbà. Ọlọ́run fúnra rẹ̀ ló lè yọ òkun wọn ní ọrùn wa. And the best way tó lè fi rárá yọ wá òun ni Yorùbá nation yìí. Ẹ wò èmi ò mọ time gbogbo èyí tí interview bàbá yẹn o. But mo mọ ẹyọ kan tó ṣojú mi tí mi dẹ̀ ń ṣọmọdé. Ìgbà General Díyà ó yìí wà láyé kò tí kú. Bàbá yẹn ara àwọn tó dúró pé yes ọmọ Nàìjíríà yìí àwọn máa wọ́ọ̀kì fún ó dẹ̀ máa gbé ìlú yìí lárugẹ ó dẹ̀ ṣe iṣẹ́ yẹn takuntakun. British mú plane ní wa àwọn náà mú plane wọn lé Naija. Nígbà tó wá rí pé ibo ni irú àwọn eléyìí tiwa tó fẹ́ sọ pé báwo la ṣe fẹ́ ṣe. Ọba then ọ̀rẹ́ mi kan bàbẹ́ ó ń ṣiṣẹ́ pẹ̀lú díẹ̀. Tábà ló ti gbà yẹn tí Babangida tó gba ìjọba
àti mọ̀ pé Babangida ti overthrow Mrs. Tasha